pọmọ lọ́jọ́ bí èyí o. Àríkẹ́ o, ẹ tún pè é kí n gbọ́. Àríkẹ́ o, Àríkẹ́ gbéra nílẹ̀ kò dìde olóríire ọmọ. Ẹni lọ́jọ́ bí rẹ o. Àríkẹ́ yọ ọlọ́wọ̀n kò ní jẹ́ òkú ní kékeré. Àyíkú mọ̀ ní jábọ́ níwọ̀n arúgbó bọ̀rọ̀. Ikú ò ní pa ẹni rèwerèwe mọ́ mi lọ́wọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba. Kò sí bó o ṣe lè pẹ́ láyé tó. Ò ní báwọn fojú mọ sàré ọmọ. Àríkẹ́ wàá máa bẹ̀ bí ọ̀bẹ ṣe ń bẹ̀ ṣu. Wàá máa bẹ̀ gẹ́gẹ́ bí àtẹlẹsẹ̀ bó ṣe ń bẹ̀ náà wò. Èní lọ́jọ́ bí rẹ̀ olóríire ọmọ. Lẹ́ni ní wọ́n koríki bàbá títì ẹ̀. Ìwọ lọmọ Kogi nílùú Ìmọ̀ba níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Ìwọ lọmọ àlè sóko ọmọ ẹ̀dẹ̀rẹ̀. Ọmọ òmùrẹ́ kòkòrè bí àlè. Èèyàn ní nílé bàbá kó má ṣe bálẹ̀ ìyàtàn. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìran Ìjẹ̀ṣà wọn ò rí di ìṣáná. Ilé lẹ́rọ wá ti múná roko. Ogún ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ. Àríkẹ́ o, ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrì wọ. Ìwọ lọmọ olóbì kan òbí kan. Èyí tó bá jẹ́ tẹni àwọ̀ sápò ẹni. Eléyìí tó bá jẹ́ tẹni àwọ̀ sínú gbó. Ẹyẹ inú oko wọn àróhùn bó jẹ. Ìran Ìjẹ̀ṣà wọn ò rí di ìṣáná níjọ́ ọjọ́ sí. Àríkẹ́ ọmọ lọ́jọ́ bí èní. Tó rántí pélé lẹ́rú ọwá ni wọ́n ti múná roko nínú ilé màmá rẹ̀ ni. Àríkẹ́ ó ti ṣọdún èyí. Ó wá níṣèmí nínú bànújẹ́ lọ́lá Elédùmarè ọba. Tó bá ń gbọ́ kíkí èmi Ọlátúnjí Àmúdání àjẹun dèbò àkọyàwó lómi ọbẹ̀ ẹsẹ̀ ló ń kí ẹ fún ọjọ́ òbí rẹ. Happy birthday to you, may your days be long. Ìpọ̀dún ọjọ́ kan ni.